ọ̀rọ̀ tí gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ alákòóso àgbà ìjọ tó tóbi jù gbogbo nàìjíríà èèyàn ìjọ the Redeemed Christian Church of God tó sọ lọ́dún tó kọjá, èyí tí fọ́nrán ẹ̀ tó ń gbé kiri tó wá ń rìn kiri lẹ́nu ọdún mẹ́ta yìí, pàápàá ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ó mà ti di awuyewuye ńlá èyí tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pàápàá àwọn ẹlẹ́gùn tó ń bí wọn nínú gidigidi. Ǹjẹ́ kí ni ọ̀rọ̀ náà tí pásítọ̀ Adébóyè sọ tó di ariwo àti wàhálà sí ìgboro? Òun náà ní bàbá náà ṣe sọ̀rọ̀ lásìkò ètò kan nínú ìjọ Rìdíìmù lọ́dún tó kọjá, níbi tó ti ń ṣe ìwàásù pé kí àwọn èèyàn kan fa ààyè wọn fún Jésù, káwọn tó ṣe ìbọ̀rìṣà tó lé wọn bọ̀rìṣà kan sì padà sí ọ̀dọ̀ Jésù. Èló mà mú ìtàn Orímọlúsì ìlú Ìjẹ̀bú-Igbó, ìyẹn ọba ìlú Ìjẹ̀bú-Igbó àná, kábíyèsí tó wàjà lọ́pọ̀ ọdún sẹ́yìn, èló mà mú tẹ̀ wá. Pásítọ̀ Adébóyè ní ọmọ òun nínú Olúwa ní kábíyèsí náà, nítorí pé ó fàyè ẹ̀ fún Jésù Kristi. Ó ní bí Orímọlúsì Ìjẹ̀bú-Igbó ṣe fàyè ẹ̀ fún Jésù, ni ló kéde nínú ìlú Ìjẹ̀bú-Igbó pé òun ò fẹ́ ìbọ̀rìṣà mọ́. Ó lásìkò náà sì rèé, ọdún eégún ọlọ́dọọdún ń bọ̀. Onígbà náà làwọn eléégún sọ fún kábíyèsí pé kò tó bẹ́ẹ̀ o, àwọn bàbá ẹ̀ gan àwọn àtó bẹ́ẹ̀ láti sọ fún àwọn pàwọn oníṣọdún eégún. Ó ní bó ṣe kù ọ̀sẹ̀ díẹ̀ tí ayẹyẹ ọdún eégún náà yóò wáyé, ènìyàn alágbà ìyẹn olórí àwọn eléégún inú mà kú lójijì. Pásítọ̀ Adébóyè ní ìlú Ìjẹ̀bú-Igbó sì ní bí olórí eléégún bá sí láyé wọn gbọdọ̀ ṣọdún. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n tó yan olórí míì. Ó ní kò ju bí ọjọ́ 5 lọ, olórí míì náà tún kù. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún yẹ ẹlòmíì, ìyẹn náà tún kù. Onígbà tó dorí ẹlẹ́kẹrin, ènìyàn jẹ́wọ́ pé òun ò ní ṣe olórí eléégún mọ́ o, nítorí pé Ọlọ́run tí Orímọlúsì tó ń sìn ó máa lu òun pa. Bí pásítọ̀ Adébóyè ṣe sọ̀rọ̀ ẹ̀ tó ní káwọn èèyàn lọ wádìí, nítorí pé òun ò parọ́, ìlàríwó náà mà ti sọ tí ọ̀rọ̀ bí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nínú pàápàá àwọn eléégún tí wọ́n sì ń sọ̀rọ̀ sí pásítọ̀ Adébóyè pé kí ló dé tí ó máa tẹ̀bùkù ẹ̀sìn àwọn, àti pé kí ló dé tí ó máa sọ pé Ọlọ́run ẹ̀ ló ń lu àwọn èèyàn pa, ìyàn àwọn olórí àwọn. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o, nítorí pé kò síbi tí olórí eléégún tó ti kú tẹ̀lé àwọn lẹ́ẹ̀mẹ́ta nílùú Ìjẹ̀bú-Igbó, tó sì jẹ́ pé dásìkò yìí ni làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n fi ìbínú sọ̀rọ̀ sí pásítọ̀ Adébóyè o, táwọn ọmọlẹ́yìn pásítọ̀ Adébóyè kan àtàwọn kìrìsìtẹ́nì kan táwọn náà sì ń dá ọ̀rọ̀ náà padà tó ń gbìjà bàbá náà.